sọjọ́ ìbí lónìí ni mo wá kí dákun máa dá gọ́jọ́gọ́jọ́ o. Ọláìdé mo wá fẹ́ kó wá tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ kó mọ́ gbọ́ dúdú ẹnu mi. Oyin kọ́kọ́ lọ́wọ́ gbóríkìlẹ̀ àwọn bàbá tó bí ọ̀la ọmọ. Wọ́n kì í bí ológun ẹrú lọ́jọ́ tòní o. Èmi ò kì í bí ọlọ́gbọ̀n ìwọ̀fà lọ́jọ́ tòní o. Wọ́n kì í dẹ́nulẹ̀ àwọn bàbá tó bí ọ̀la ọmọ. Ìbàdàn ní ìṣẹ̀lẹ̀ àwọn bàbá tó bí ọ̀la ọmọ. Ìwọ lọ máa jòrò sù o, ọmọ jẹ̀gbín o, ọmọ àfikà àrùn fọ́ orí mu. Ìbàdàn lóògùn mọ́lá olódògbò kẹrin lójú ogun, owó ṣòkòtò kẹ̀mbẹ̀rẹ̀ bí ìjà. Ìlú ìbíkúlé alágbàlá jáyàjáyà, àgbàlá ìbíkúlé ju àgbàlá bàbá ẹlòmíì lọ nílé bàbá tó bí ọ̀la ọmọ. Ìlú Àjàyí Ògidì olú onígàngà ìjípọn, ògbórí ẹ̀gbọ́n ta fìlàfìlà, bèrè kí ó tó wọ̀ ọ́. Mo pé bèrè kí ó tó wọ̀ ọ́ torí bẹ̀ ló lè gbé ìjà yóò lóhùn o. Ìbàdàn lábẹ́ kó mọ́ jagun mọ́ o, kó mọ́ jagun mọ́ o, kó mọ́ jagun mọ́ o, tí bá ní fíwọ́ ogun ní kíkan ní kíkan. Ọmọdé kan mí ebi wọ ni ń kí o, ebi wọ ni mo kí n o. Ọmọ Olúbàdàn yìí dákun wá mọ́ ń gbọ́rọ̀ ẹnu mi, ìbára kébò ló lẹ̀.